Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ní àárín gbùngbùn ilẹ̀ Yorùbá, abúlé kan wà tí a pe orúkọ rẹ̀ ní Ọ̀dẹ́bọ̀. Abúlé Ọ̀dẹ́bọ̀ wà ní àárín gbùngbùn igbó. Igbó tó nípọn òun ló yíká, odò àti àwọn òkè lóríṣiríṣi. Àwọn igbó yìí ó kún fún ẹranko lọ́pọ̀lọpọ̀, ẹranko abàmì, ẹranko lóríṣiríṣi. Àwọn ènìyàn abúlé Ọ̀dẹ́bọ̀, iṣẹ́ wọn iṣẹ́ àgbẹ̀, oníṣòwò àti pàápàá jùlọ ọdẹ ṣíṣe òun ni ọ̀pọ̀lọpọ̀ wọn. Ṣùgbọ́n láàárín ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń gbé abúlé Ọ̀dẹ́bọ̀ láti rí arákùnrin kan tá a porúkọ rẹ̀ ní Ọ̀dẹ́wálé, ògbójú ọdẹ abúlé Ọ̀dẹ́bọ̀. Ọ̀dẹ́wálé jẹ́ ọkùnrin tó ní ìgboyà, ó gbọ́n, ó níwà pẹ̀lẹ́, ó sì jẹ́ ẹni tí àwọn ènìyàn rẹ̀ fẹ́ràn tó bẹ́ẹ̀ gẹ́ nínú abúlé. Bàbá rẹ̀ ti sọ fún rí nígbà ayé rẹ̀ wípé má gbàgbé, ẹni tó fẹ́ kí ilé òun ó ní àṣeyọrí kò gbọdọ̀ bínú sí kíkọ àkùkọ lọ́gànjọ́ òru. Láti ìgbà yìí lọ, Ọ̀dẹ́wálé ó kọ́ ẹ̀kọ́ nípa sùúrù, ìgboyà àti ìtẹríba. Tó, Ọ̀dẹ́wálé gẹ́gẹ́ bí mo ṣe sọ jẹ́ ògbójú ọdẹ, kìí ṣe ọdẹ kan lásán àbí ọdẹ túẹ́túẹ́. Ní ọ̀gànjọ́, á so àwọn ohun ìṣúra rẹ̀ mọ́ra, yóò mú ọ̀kọ̀ àti àdá rẹ̀, ó dínú igbó nínú aginjù. Ẹsẹ̀ rẹ̀ ó máa lọ ní ìdákẹ́jẹ́jẹ́, ojú rẹ̀ múlẹ̀ ṣaṣaṣa, ọkàn rẹ̀ dúró gẹ́gẹ́ bí arógun mọ́tìdí. Kódà ọ̀pọ̀ èèyàn nínú abúlé tiẹ̀ nígbàgbọ́ pé Ọ̀dẹ́wálé a máa bá ẹranko sọ̀rọ̀. Ní ọdún kan, ohun abàmì kan ṣẹlẹ̀ ní abúlé Ọ̀dẹ́bọ̀. Ẹkùn abàmì ńlá kan ó bẹ̀rẹ̀ sí ní dojú orúkọ abúlé. Ó ń dojú ìjà kọ àwọn ewúrẹ́, ó pa ewúrẹ́, kódà ó ń pa àwọn ènìyàn. Ìbẹ̀rù bojo ó bo gbogbo ènìyàn nínú abúlé Ọ̀dẹ́bọ̀. Lọ́gán ni kábíyèsí rán ni kí wọ́n lọ pe Ọ̀dẹ́wálé wá. Kábíyèsí kígbe wípé Ọ̀dẹ́wálé, gbà mí, ìwọ nìkan ni mo mọ̀ wípé o lè yọ wá nínú làásìgbò yìí. Tí o bá lè bá wa pa ẹranko abàmì ńlá yìí, títí láéláé ní gbogbo ìlú yóò máa rántí rẹ. Láì kọ̀rọ̀ sí kábíyèsí lẹ́nu, Ọ̀dẹ́wálé ó tẹríba níwájú kábíyèsí. Bẹ́ẹ̀ l'Ọ̀dẹ́wálé ló gbóhùn sókè ó wípé kábíyèsí kẹ́ ẹ pẹ́, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ẹṣin baba yóò kúkú jókòó pẹ́, ẹ sì kó wa jẹ̀pẹ́ láṣẹ Elédùà. Ó ṣe ìlérí láti ja ìjà yìí, kìí ṣe fún ògo tiẹ̀ bí ó ṣe fún àlàáfíà àti ìgbáyégbádùn gbogbo abúlé Ọ̀dẹ́bọ̀. Ọmọ akíkanjú. Tó, ní alẹ́ ọjọ́ tá a wí yìí, Ọ̀dẹ́wálé ó ta mọ́ra akíkanjú, ó dínú igbó. Ó bẹ̀rẹ̀ sí ní tọ̀nà láti wá ibùba ẹkùn yìí. Ọ̀dẹ́wálé ó bẹ̀rẹ̀ sí ní rìn gbẹ̀rẹ̀ nínú igbó. Bẹ́ẹ̀ ló gbúrò ẹkùn yìí tó ké ramúramù nínú igbó. Ojú rẹ̀ dàbí iná. Ó kojú ìjà pẹ̀lú Ọ̀dẹ́wálé. Ó fi èékánná mú Ọ̀dẹ́wálé lọ́rùn. Bẹ́ẹ̀ l'Ọ̀dẹ́wálé ń ta ọfà, ó ń ta ọfà, ó ń ta ọfà. Ilẹ̀ mì tìtì pẹ̀lú ìjà tó wà láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, agbára Ọ̀dẹ́wálé ó ká ẹkùn abàmì yìí. Ọ̀kọ̀ Ọ̀dẹ́wálé ó wọ inú ọkàn ẹkùn yìí. Ó gbìyànjú títí, ṣùgbọ́n ọmọ yẹn ti rin òwò ọjà, aṣọ ò bọ́mọ yẹn mọ́. Ọ̀dẹ́wálé ó pa ẹkùn abàmì yìí. Tó,
pẹ̀lú ìrora àti ẹ̀jẹ̀ tí ń dà ṣùrùṣùrù lára Ọdẹ́wálé, ó gbé ẹkùn abàmì yìí, ó dènà abúlé. Àwọn ènìyàn rí Ọdẹ́wálé tó yọ lọ́ọ̀ọ́kán, inú wọn dùn, wọ́n péjọ, wọ́n pariwo, wọ́n ń jó, wọ́n ń yọ̀, bẹ́ẹ̀ làwọn ọmọdé ń jó. Inú gbogbo ará abúlé ń dùn, ṣùgbọ́n ó ti rẹ Ọdẹ́wálé. Ẹ̀jẹ̀ ti ṣòfò púpọ̀ lára rẹ̀ látàrí ìjà tóun àti ẹkùn abàmì jọjà. Bẹ́ẹ̀ ni kábíyèsí wípé, Ọdẹ́wálé, ìwọ gan-an ni ògo Ọdẹ́bọ̀. Ṣùgbọ́n Ọdẹ́wálé bó ṣe rẹ̀ tó, tẹ́jẹ̀ ń dà ṣùrùṣùrù lára rẹ̀, ó ní, kábíyèsí, akíkanjú ó kú, ìwà rẹ̀ ni yóò ṣẹlẹ́rìí nígbà tó bá lọ tán. Ó rẹ́rìn músẹ́, ó pa ojú dé, bẹ́ẹ̀ ló darapọ̀ pẹ̀lú àwọn baba ńlá rẹ̀. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ìwà rere òun lẹ̀ṣọ́ èèyàn? Gbogbo abúlé ló ṣe ìdárò Ọdẹ́wálé. Kódà wọ́n sin òkú rẹ̀ gẹ́gẹ́ bí ẹni sin òkú ọba aláyé ni. Kábíyèsí ọba ìlú ó fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn ta ìdílé ẹ̀ lọ́rẹ. Ẹ wá rántí wípé ìwà rere ni ohun tí yóò tẹ̀síwájú lẹ́yìn tá a bá lọ tán. Ìlú ò lè dá láì ní àwọn tó lè fi ara wọn jìn fún gbogbo ènìyàn. Ipa wo ni ẹ̀yin ń kó nídìí kó lè dáa? Yorùbá bọ̀ wọ́n ní ìdúró wò, ìbẹ̀rẹ̀ wò, ohun abádìjọ wò, gígùnlógún. Nídìí kó lè dára, ó wà lọ́wọ́ àtẹ̀yin àtèmi, nítorí pé àṣélẹ̀ òun làṣẹ wá bá. Ire o.